Ó kí yín níbi gbogbo tẹ́ ti láǹfààní láti máa gbọ́ mi orí ìkànnì Awalálèdè TV náà la wà. Olólùfẹ́ yín Ògúnmọ́rọ́tìyọ́ Ọládàyọ̀ ló ń kí yín wípé ẹ kú lé o. À ń tẹ̀síwájú pẹ̀lú ìtàn Ìjàpá àti Òro. Níkẹyìn gbogbo wọn, ẹkùn oríkì ẹni tí í jẹ́ Ògìdán, olóòlà ejò, èkejì òrìṣà, akọ ọmọ nílà láì ní ọ̀bẹ. Ó pàdé Ìjàpá tòǹtẹrù lórí. Ẹkùn kí i pé Ìjàpá tìrókò ọkọ Yáníbo, ọ̀lẹ ìlú, àríjẹ nínú ìdàrú. Ẹrù èwo ni ti orí rẹ o? Ìjàpá bú sí ẹkún èké. Ó sì dáhùn pé òkú ìyá òun nì, àti pé òun ṣẹ̀ṣẹ̀ lọ ń sin ní ilé ni. Ẹkùn mọ̀ pé alárékérekè ẹ̀dá ni ọkọ Yáníbo. Nítorí náà, lẹ́yìn tí ó ti bá dárò yẹ̀yẹ́ tán, ó ní kí ó sọ̀ ọ́ kalẹ̀ kí òun wo òkú ìyá rẹ̀ náà. Ìjàpá kọ̀ láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹkùn fi agbára sọ̀ ọ́ kalẹ̀. Ó tú u wò, ó sì rí i pé ẹran ọ̀nì tí ó ti yangbẹ tẹ́kítẹ́kí ni ó wà níbẹ̀. Ó bá a dì í padà. Ó kì í pé kí ó pẹ̀lẹ́ òkú ìyá rẹ̀ náà o. Ó gbé ẹran ọ̀nì náà ru Ìjàpá, ó sì tì í síwájú, òun náà tẹ̀lé e. Ẹkùn bẹ̀rẹ̀ sí í bú Ìjàpá pé ìwà ànìkànjọpọ́n rẹ̀ kò lẹ́gbẹ́, àti pé òun kò ní jẹ́ kí Ìjàpá pàápàá jẹ nínú ẹran náà nítorí ìwà búburú yìí. Bí wọ́n ti ń lọ ni Ìjàpá ń ronú bí òun yóò ṣe bọ́ lọ́wọ́ ẹkùn, tí kò sì ní fi ẹnu kàn nínú ẹran ọ̀nì yìí, tí òun yóò sì tún fi ìyà púpọ̀ jẹ ẹ́ pẹ̀lú. Nígbà tí wọ́n rìn dé ìdí igi ìrókò kan, Ìjàpá ní, "Ọ̀gá mi, ẹ má sọ pé mò ń bú yín o. Báwo ni ẹ ti ṣe gọ̀ tó báyìí? Tí irun orí yín fi kún pọ̀ yín ní igi mú báyìí, ẹ kò mọ̀ pé onídìrí ni mí ni. Bí ẹ bá lè fi èékánná yín ya igi kí ẹ sì fi ṣe ìyarun, n kò kọ̀ láti bá yín di irun náà nísinsìnyí ní orí igi ìrókò yìí." Inú ẹkùn dùn. Ó ní òun kò mọ̀ pé Ìjàpá mọ irun dì. Kíá, ẹkùn ti fi èékánná rẹ̀ gbẹ́ ìyarun, ó sì sọ Ìjàpá lẹ́rù kalẹ̀. Ìjàpá ní kí ẹkùn gbé òun sí orí ìrókò kí ọwọ́ òun lè tó irun rẹ̀, kí ẹkùn wá nǹkan tẹ́ sí ìdí. Báyìí ni Ìjàpá tún di onídìrí ọ̀sán gangan. Ìjàpá kọ́kọ́ di irun díẹ̀ dáadáa. Lẹ́yìn náà ni ó bẹ̀rẹ̀ sí lọ irun ẹkùn yòókù mọ́ igi daindain. Bí ẹkùn bá ti fẹ́ fi ọwọ́ kan irun náà bí ó ti dára tó, ṣe ni Ìjàpá yóò mú ọwọ́ rẹ̀ lọ sí ibi èyí tí ó ti dì dáadáa, tí ẹkùn yóò sì kí kú iṣẹ́. Nígbà tí Ìjàpá rí i pé òun ti lọ́ gbogbo irun orí ẹkùn mọ́gi tán, ó ju ìyarun sílẹ̀ láti òkè bí ẹni pé ó ṣèèṣì bọ́ ni. Ẹkùn sọ fún un pé kí ó jẹ́ kí òun bá a mú ìyarun náà ní ilẹ̀, ṣùgbọ́n Ìjàpá dáhùn pé kò dára kí ó ṣe bẹ́ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo irun tí òun ti dì dáadáa látàárọ̀ ni yóò tú pátápátá. Ẹkùn sì gbà pé kí Ìjàpá lọ mú ìyarun náà. Bí Ìjàpá ti rí i pé ẹsẹ̀ òun ti tẹ ilẹ̀, bẹ́ẹ̀ ni ó yẹ ìjókòó mọ́ ẹkùn ní ìdí, tí ẹkùn sì bẹ̀rẹ̀ sí ní rọ̀ dírodíro, tí ojú rẹ̀ sì ràn kankan bí èyí tí yóò yọ. Ọ̀rọ̀ yìí burú fún ẹkùn tó bẹ́ẹ̀ tí kò ṣeé ṣe fún un láti ké ìbòsí. Nígbà tí Ìjàpá rí i pé ipá ẹkùn pín, ó tú ẹran ọ̀nì rẹ̀, ó jókòó ó sì bẹ̀rẹ̀ sí ní yà á jẹ. Ó sì fi ń lá ẹkùn lójú. Bí Ìjàpá ṣe jẹ gbogbo ẹran ọ̀nì náà tán nìyí, láì bùn ẹnikẹ́ni jẹ nínú rẹ̀. Lẹ́yìn náà ó bá tirẹ̀ lọ. Ó sì fi ẹkùn sílẹ̀ nínú ìpọ́njú ńláǹlà yìí. Ẹkùn wà ní ipò ìṣòro yìí fún odidi ọjọ́ 3 gbáko kí ó tó di pé àwọn ẹranko mìíràn gba ọ̀dọ̀ rẹ̀ kọjá. Ẹtu ni ó kọ́kọ́ kọjá níbẹ̀.
ẹkùn sì bẹ̀ ẹ́ pé kí ó wá tú òun sílẹ̀, ṣùgbọ́n ẹtù kọ̀, kò tú u sílẹ̀. Ó ní bí òun bá tú u sílẹ̀ tán, yóò pa òun jẹ. Nígbà tí ẹkùn tún rí ọlọ́gẹ̀dẹ̀, ó bẹ̀ ẹ́ kí ó wá ran òun lọ́wọ́. Ọlọ́gẹ̀dẹ̀ dáhùn pé kò ṣòro fún òun láti tú u sílẹ̀. Ó ní ṣùgbọ́n bí òun bá dán irú rẹ̀ wò, ẹkùn yóò fi àbọ̀ lé òun lórí. Báyìí ni gbogbo àwọn ẹranko kọ̀ láti ran ẹkùn lọ́wọ́. Níkẹyìn ìgbín dé, ẹkùn sì bẹ̀ ẹ́ pé kí ó wá tú òun sílẹ̀. Ìgbín gbà láti ṣe bẹ́ẹ̀. Ìgbín lo odidi ọjọ́ méjì kí ó tó lè fà dé orí igi ìrókò náà. Ó sì tú u sílẹ̀. Ẹkùn kò ní agbára kankan mọ́. Jíjá tí ó já lulẹ̀. Ó sì wà ní ilẹ̀ níbẹ̀ fún ọjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, tí ó sì ń mí túpe-túpe bí ẹni tí yóò kú. Ìgbín tún lo ọjọ́ méjì mìíràn láti fi sọ̀kalẹ̀ láti orí ìrókò. Nígbà yìí, ẹkùn ti sọjí. Ó sì mú ìgbín, ó fi í pamọ́ sí abẹ́ ìràwé, kí ẹnikẹ́ni má baà lè ṣe é ní ìjàmbá. Láti ọjọ́ náà ni ìgbín ti fi abẹ́ ìràwé ṣe ilé títí di òní olónìí. Ǹjẹ́ a ò ní rí jù báyìí lọ lórí ìkànnì yìí lónìí, Awalálẹ̀dẹ̀ TV. Kó tó dìgbà mìíràn tá ó tún pàdé, mo gbà ládùúrà fún yín pé wọn ò ní fẹ́ lòmíràn ṣe yín o. Wọn ò sì ní fẹ́ lòmíràn ṣe mí. Mi ò ní gbọ́kú yín, bẹ́ẹ̀ sì ni mi ò ní wá yín tì. Ire o, ó dàbọ̀.